kábíyèsí o. orí adé ó gbé ọ. àṣẹ bàbá. gbéra lẹ̀. àṣẹ bàbá. àlọ́ àbọ̀ àpamọ́jẹ́. olùbọ̀tẹ́ ni a mú àpò náà mi. olórí ẹ̀ṣọ́. bàbá. olórí ẹ̀ṣọ́. olóyè. bẹ́ẹ̀ ń tiẹ̀ rí wọ́n jẹ́rìí ẹ̀ àwọn bàbá rẹ lọ́jọ́ ọ̀ wá gbọ́ mi àjọ tẹ̀lé ipẹ́ ni. àṣẹ bàbá. olórí ẹ̀ṣọ́ kò yà lẹ́nu torí pé ọkùnrin takuntakun ni ó tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni kò ṣe takuntakun wá bọ́ sẹ́gbẹ́ mi ní àyìn náà ọ wàá wọlé lọ láìpẹ́ ó bomi ara ọ jẹ jíjẹ ó mú kàbíyèsí o. bó ṣe yọ orí inú bó ṣe yọ orí inú bó ṣe yọ orí inú. iṣẹ́ takuntakun ló ṣe. arákùnrin èwo ló kọ tiyín o arákùnrin kí lorúkọ rẹ o. mo dáná mo ríire òdi wọn mú wá gbọ́ olùwọ̀ òjì ni ọ́. A'udhu billahi minash shaitani rajim. ìmọ̀ ń pọ̀fọ̀ àbí. kábíyèsí eléyìí èso di. Ègèdè ní pè. kábíyèsí o kábíyèsí o. ìpègèdè àbí kí ló pé. ẹ̀rọ ojú wa mi. níwájú èmi aláyélúwà olúfọ náà ti lúfọ náà ń pègèdè. La hawla wala quwwata illa billah. àjànàkú ń lọ lóko àwẹ̀ ń tàka kábíyèsí ìran bàbá ta ní fọkọ́ pé. kábíyèsí ẹ má wulẹ̀ làágùn jìnnà ẹran ní sólú náà kó wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ lórí rẹ̀ kó wá ṣe bí wọ́n ti ṣe kó lè bá a rí bí ti rí. ó ṣe é. kábíyèsí o. kábíyèsí bàbá. kábíyèsí o. pègèdè. kábíyèsí o. wá lọ báyìí lọ sílé olú náà ọkàn mi láláàfin. kábíyèsí. ẹ̀dára sàṣà. ẹ̀yin àti ẹgbẹ́ wa. kábíyèsí o. olúwa mi ẹ̀rọ. ẹgbẹ́ bò. gbaná ọlá. Ó bàbá. wàá gba adìẹ wọlé fún mi. ìyá wa o ẹjẹ bá ń gò lẹ. rọra ń bẹ rọra lé rọra wá wọn rọra máa wò ó. iṣẹ́ ti ṣe báwọn. rọra ọ̀rẹ́ títí ọjọ́ rọ̀ wá gbaṣẹ́ rẹ iṣẹ́ ti ṣe báwọn iṣẹ́ ti ṣe rọra o rọra o gbogbo àlàkàlà kò sí fún ọmọ gbogbo nǹkan ọmọ ẹjọ́ fún ọ ni. ìyànà ọlá ọ̀yọ́jú mi bì sórí adìẹ tí arákùnrin mọ ilẹ̀ kan lọ bá ń ṣe fáwọn ọmọ iná ti pèsè. Ó tiẹ̀ dábàá. Nǹkan táwọn ọmọ yín fẹ́ ni náà ti pèsè. A jẹ́ pé ìyẹn láàfin jẹ. Ẹ jẹ́ sáré lọ ṣiṣẹ́. ọ̀ka ẹ̀. bó o ṣe eré. bàbá o. mọ̀mọ́ rí ọ. wọ́n ní jíṣẹ́ fún yín wípé ẹ̀yin o àtàwa kájọ máa bọ̀ láàfin báyìí. ṣé kò le. àìrọ́ kan bàlẹ̀ ni kò le. kò sí nǹkan kan kò sí. tó bá jẹ́ bẹ́ẹ̀ wá kọrí ààfin lọ́dọ̀ kábíyèsí nìsín kó o ní pé mọ̀kàn wọn látàn. irọ́ o. ẹgbẹ́ ń bí gbo mo ní ọmọ lọ sáàfin àìbọ́nsẹ́rìn. ṣé ẹ rí ó kọjá bẹ́ẹ̀ tí ń ròhùn o bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè kùnà láti tẹ̀lé wa dáàfin bá a ti ń lọ yìí orí wa kábíyèsí oge ni wọ́n sì ọ̀tán nù. tí ẹ bá wá bẹ orí rẹ kí ni ìwúlò rẹ tẹ́lẹ̀ a jẹ́ pé ibi afẹ́ gbé obì sí obì hù ń bẹ̀ nù orí tiẹ̀ tá a bá sì ti rí olùwọ̀ gbogbo ẹbí kẹ́bọ́ nù ọdọ́dọ̀ náà kọ́rí sáfẹ́ fún mi. bàbá ẹ dákun o tẹ bá jẹ́ kí mo gé orí tiẹ̀ ẹ méjì mo górí tèmi o àjọ dáàfin ni. ọ̀ya ẹ kọ́rí sáfẹ́. àlọ́ mo yẹ kó ní bọ́bọ̀rọ̀ mo náà kọ́rí sáfẹ́. ẹ tẹ̀lé dáàfin bàbá. àjọ ńlá àfẹ́ ní. ayé ìjà ìgbóni láyé wọ́n ti a máa bó sẹ́rìn wóróworó ẹ̀ pọ̀ dẹ̀m bọ́ọ̀lù lẹ́yìn tápáradà.
kábíyèsí o. orí adé ó gbèrú gbéra ńlẹ̀ bó o níbi ẹ lọ. alu àbọ̀ àbọ̀mọjẹ́ o olúna wọn làwọn ọba nílà àfin ní ìsìn. bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbéra ńlẹ̀. kábíyèsí. kábíyèsí aládé kádé ọpẹ́ lórí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ kẹsàn ọba jẹ kó pẹ́ mọ́. àṣẹ mo ló ń sẹ́yìn náà ni o. ó ṣe olùwọ̀ tí àwọn olórí ẹ̀ṣọ́ lọ ń wá òun lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ̀. a sì bí léèrè orúkọ kò dáhùn. bẹ́ẹ̀ni olùná ó sì mọ̀ pé bí olùwọ̀ bí ọba tí ìfẹnu rẹ̀ kákọ̀ ìyá àti bàbá rẹ̀ òòṣà náà ò ní gbà lọ́wọ́ wa. bẹ́ẹ̀ ni bàbá olóyè kábíyèsí ẹ̀yin náà mọ̀ pé ìran olùwọ̀ kan kò lè fojú bọ̀rọ̀ sọ ọkọ ara rẹ̀ níbi pé yóò sọ ọkùn bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ó ní bọ́n bàbá mi ṣe máa ń ṣe kó tó di pé yóò rí bí ṣe máa ń rí torí ìdí eléyìí ẹ jẹ́ ká ṣe bá a ṣe é ṣe kó lè bá a rí bí ṣe rí. arákùnrin kí ló kọ rẹ èé ṣe ní ma fẹ́ báwo jẹ́ yóò ju ọ ṣe kẹrù bá kọ pàrà tó bá kọlẹ̀ ó níbi àgbókà ẹni kí bó ṣe gbogbo mọ bó ṣe eré ọya bá ń gbéná fún dákun. ọmọ tuntun eléyìí èsì àkọ́pá fàjẹ́ tèmi nínú ìlú àwọn bàbá mi ò sétí mi. iná lélẹ̀ ọmọ rárá o iná máa gbọ́dọ̀ lè fojú pẹ́tẹ́ iná má bá ń jà olùwọ̀ tó fojú jẹ́ ni kò fojú. olùwọ̀ ọ̀yá foríbalẹ̀ fún iná yìí. a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim qul ya ayyuhal kafirun la a'budu ma ta'budun wala antum a'buduna ma a'budu wala ana a'budu ma a'badtum ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. olùná. èèmọ̀ ẹ má wòran. olùná. nínú ìlú yìí náà. kábíyèsí. èèmọ̀dé. kábíyèsí. àǹjọ́nù ló ní àbẹ́bọ́ra. àwọn bàbá mi ò sẹ́tì rí. olùná. kábíyèsí o. èmi la sùn tẹ̀mí. kábíyèsí o. kábíyèsí o. èmi la sùn tẹ̀mí. kábíyèsí o. ẹ̀fún bẹ́ẹ̀dì. sẹ́nu lè fẹ́ pa gan-an. ọmọ tí fẹ́ náà pa àsìpa ẹ sì ń wòran. balógun bẹ́ẹ̀ sọ fún ọ. ó gbà mí. mọ̀sánjọ́ kéde àná gbogbo tẹ̀ ń kó fún olúwulẹ̀ ojúdá kò ní kankan. àsìpalẹ́nu rẹ olóògùn àsìpalẹ́nu rẹ ń di yíyọ wípé tó bá jẹ́ pé ìwọ lọ gbàbọ̀dẹ̀ lábàmí mò ń gbé yìí.